Lizzy Anjorin tú àṣírí Folúkẹ́ Dáramọ́lá. Ìdí tí mi ò ti fi lọ́kọ rèé. Gbajúgbajà òṣèrébìnrin tíátà Fọlọ́runṣọ́ Adéọlá tú àṣírí tẹ́nikẹ́ni ò mọ̀ nípa rẹ̀. Ẹ jókòó ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Gbajúgbajà òṣèrébìnrin ilẹ̀ wa ìyẹn Fọlọ́runṣọ́ Adéọlá ti sọ bó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ okòwò pẹ̀lú iṣẹ́ tíátà tó ń ṣe. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe láìpẹ́ ló ti sọ pé òun mọ̀ pé iṣẹ́ tíátà kò lọ títí àti pé àwọn tó ń bọ̀ lẹ́yìn máa padà bọ̀ níwájú. Lòun ṣe wá iṣẹ́ kún iṣẹ́, èyí tí ń ṣe iṣẹ́ àwọn tó ń ránṣọ àtàwọn tó ń ta fìlà. Adéọlá sọ pé òun fẹ́ràn owó torí ẹ̀ lòun ò ṣe tí lọ́kọ, èyí tó mú kóun gbájúmọ́ iṣẹ́ okòwò mẹ́ta tóun ṣe. Lizzy Anjorin ti sọ ohun tó mọ̀ nípa ìwà Folúkẹ́ Dáramọ́lá, òṣèré tíátà akẹgbẹ́ rẹ̀. Ẹ gbọ́ ohun tó sọ. Folúkẹ́ Dáramọ́lá used to help the film industry people. Àtọmọdé àtàgbà, Folúkẹ́ Dáramọ́lá used to help them. Folúkẹ́ Dáramọ́lá súnmọ́ àwọn olóṣèlú. Ẹni onítíátà tó bá ní problem, Folúkẹ́ Dáramọ́lá máa mú wọn lọ́wọ́ dání lọ bá àwọn olóṣèlú tí Folúkẹ́ Dáramọ́lá mọ̀. Ìdí tí àwọn onítíátà kì í ṣe ń tọrọ bárà nígbà kan nìyẹn. Folúkẹ́ Dáramọ́lá was highly connected in Ondo Ekiti State. Folúkẹ́ Dáramọ́lá used her position as a superstar to help a lot of artists. Ọ̀rẹ́ ní gbogbo wọn kò kàn mí o. Torí gbà ló máa lọ halẹ̀ mọ́ lábẹ́ sí máa mú ọkùn. Àṣírí lẹ gbọ́ lẹ́nu mi lénìí. Àṣírí. Ṣé rí gbogbo àwọn àǹtí gbogbo wọn tó máa ń lo big cars nígbà yẹn. Folúkẹ́ Dáramọ́lá nígbà yẹn. Folúkẹ́ Dáramọ́lá is a good person in history of film industry. Àṣírí lẹ ẹ mọ̀ pé mi ò sọ̀rọ̀ irí kò kàn mí. Àṣírí lẹ gbọ́ ẹ lọ bèrè ní ìgbà táwọn mímí kò wà ń bẹ̀. Ní ayé àwọn Fáṣọlá àwọn bàbá Rájí Fáṣọlá ẹ lọ bèrè. Folúkẹ́ Dáramọ́lá single-handedly helped a lot of people in that film industry. Not until ìgbà tí àwọn káwọ́dì kìlà tó wá bẹ̀ sí ní pa wọ́n ní film industry. Ẹ rí gbogbo àwọn youth yẹn ẹni orí yóò dilé. Ó wá ń wu ìwà èèwọ̀ lójú gbogbo ọmọ Yorùbá wọn ọ̀dẹ̀ sàn. Ó ń wu ìwà èèwọ̀. Ó mọ̀ pé èèwọ̀ ni nǹkan tó ń ṣe. Ó dojú ogun kọ àwọn colleagues ẹ̀ tẹ́jọ́ ń ṣe fíìmù. Ó wá ní wọn kì í ṣe colleague ẹ mọ́. Mi ní dá sọ̀rọ̀ wa àti Folúkẹ́ Dáramọ́lá FK. Mi ní dá sọ̀rọ̀ ẹ méjèèjì. Torí wípé FK ti ń ṣe foundation bọ̀ tipẹ́tipẹ́. FK wà nínú àwọn tí ó máa ń kó àwọn onítíátà lọ sí ibi award. FK Folúkẹ́ Dáramọ́lá, she really tried for the film industry between you and I. Tí àwọn mímí kò bá ń ṣe nǹkan, Folúkẹ́ máa kó gbogbo onítíátà lọ. Wọ́n á dẹ̀ gba envelope. Wọ́n á lọ perform. This same Folúkẹ́ Dáramọ́lá. Kò kàn mí òtọ́rọ̀ rẹ̀ ní gbogbo wọn lénìí. But the Folúkẹ́ Dáramọ́lá she mentioned, Folúkẹ́ Dáramọ́lá has never for once come online to destroy her colleagues. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu Lizzy Anjorin, irú èèyàn tí Folúkẹ́ Dáramọ́lá jẹ́.